òun lásìkò yìí kò sóhun lójú wa. bá a sọ̀rọ̀ ọ̀kẹ́ níwájú èmi àdìkúta sẹ́rù ẹnu ìfúyẹ́ èmi ikú tí jọ́ mọ́ gbà lẹ́nu ọmọ. ta ni ọmọ ẹ nílẹ̀ yìí bá sọ̀rọ̀ ọ̀kẹ́ ọkùnrin gẹ́gẹ́ bí ajá òòṣà. tá a lọ ọ̀kẹ́ gan. èmi ọ̀kẹ́ là ń fa ọmọ ńlá ló ń pé àìtètè fẹ́ náà ní òjò afẹ́nẹ́tàn ẹlẹ́nu ń gbẹ́nu ń sá lọ. wọ́n wá jẹ́ kí Báṣọ̀run Ọ̀kẹ́ ó mọ̀ wípé obìnrin bíi ọkùnrin òun ni èmi Ajítòní ọmọ Oyèròkẹ́. Ajítòní ìdílé yóò jáde lé mọ́. ó rí ibi tó rán ọmọ ọlọ́mọ lọ́hùn ìwọ náà lọ bẹ̀. èmi Ajítòní mo wí bẹ̀ fún. mi ìfẹ́ kọ́mọ mi báwọn jàjà alẹ́ ọkọ̀ kan ó dẹ̀ mọ̀ fún àlejò níwádìí lóyún ó dẹ̀ mọ̀ fún ààrẹ pé mi ń ṣe ju àmì lọ. ìwọ mú oyèlé bàbá tiẹ̀ ọ̀hún pọ́nlé ọwọ́ mú oyèlé bàbá tiwa òfin tàfàlà ẹni bí ẹni ìkà. ẹ ń bọ̀ wá sáàfin ẹ̀dẹ̀ ń pa dúró ariwo yìí ẹ̀dẹ̀ ní kàn ṣe kíní kan fún yín ṣé ẹ mọ̀ pàrọ̀ ta dúró bí. ta lélẹ̀ aláyé bá lọ wá o torí tó bá wà wà ló máa bá. bẹ́ẹ̀ ọ̀pẹ tèmi bá kọ̀ lẹ̀ ẹyẹ oko lásán ni ó fi jẹ. ìyá wa iṣẹ́ tẹ ẹran ra sí Báṣọ̀run yìí ẹ rò pé tí Báṣọ̀run bá gbọ́ Báṣọ̀run ní bínú. mo fẹ́ bínú náà ni. ẹ rò pé kò ní dogun kò ní dọ̀tẹ̀. ìbínú rẹ̀ gan mo fẹ́ rí. nígbà tó ń sọ bẹ́ẹ̀ kí lẹ́yìn wá sọ sí. bàbá abẹ́ bàbẹ̀ kẹ́ bàbá kò bá yíwá kẹ́yẹ̀ la bá lórí àgbèrè. níbo ń kẹ́yẹ̀ wá wà ní. bá mi. alákẹ́yẹ ooo.